Dr. Pesa, the king for Lafia. I'm getting you on this one. Wala kubaya kuwa lanu waba. Ewenja. Ewe aja. Ewenja. I wanna meet up as home in the jadiwa. Mo ki gbogbo wa lọlọpọ ojo kan wa mo ki okunrin ni wa mo ki obirin mo ki omode be mo ki eyan agbalagba mo ki eyan agbalagba te ni anfani te wo mi ni oni oju yin ti e fin wo mi oju nu ni fo eti ti e fin gbo mi eti nu ni di mi na lo mo yin abulo yin ololufe yin Dr. Mutiola ti boye ti aye na se winje eri lori eto yi gebe se mo a ma so nipa iwe ati egbo iyen lori eto yi anfani po pupo lori eto yi e ma gbagbe lati subscribe sori eto kele ku fun wa ni opolopo anfani lori awon community ati chat ita ti se tori pe iti ati se opoju eyi ti ati se lo e wa ri gege bi topic ti mo mu wa ni oni eri o da ki eyan ma se awon ru nkan yi ko to di pe eyo bere si ni ma lo ogun ko da ki eyan ma lo awon ru nkan yi ko ki eyan to bere si ni so pe eyan ti en lo ogun rara eri se yi nkan ti mo ma nse sile dada ni nkan ti mo ma nse sile iwe ojo meji de ni iwe ojo meji oni afi ma we se ri ti eyan ba te ba ni ogun kan lati lo to je pe ogun kan to je pe wa very important to je pe e fi owo nla se bi eyan fi 10,000 sogun ni asiko ta wa yi owo nla ni bi eyan fi 15,000 sogun owo ni bi eyan fi 5,000 gan si ogun owo ni ama awon kankan wa to je pe o ye keyan koko ma se ko to di pe yan lo nkan ko oro yan kan ma dabi eni to npon mi sinu apere awon nkan wo ni o da ki ya ko mo lo ti a ba fe se ise kan ta ba fe lo ise kan ko da ta ba lo se o da at least ke yan ma lo eto yi ni e kan losu o da o da kini nkan ti afawa orisi meji mo fe salaye fun wa orisi meji akoko e je ka wa igbo today e je ka gun kukuna pelu atajo si ati yo sibe die e je ka gun kuna ta ba ti gun to ba ti kuna e je ka fi ose ko sa ti fi ose ko eleyi ta la fi we ojo meta ke se lojo meje ni eleyi ta ba ti fi ose dudu ta ba fi ko e je ka ko sinu kekan kankan bile oni a ma fi we ojo meta pe la fi fi we ojo akoko ta ba ti fi we je ka fi epo para ta ba ti fi epo para e je ka we ose yi kankan ye e je ka flush e tabi ka lo ri mole a gbodo fi si ibi ta tun ti pada ri njo keji edakun a gbodo ri kan kan mo lojo keji ka ri mole tabi ka flush tabi ka so sinu salanga ojo keji na je ka fi po para ka tun webe ojo keta na je ka tun webe ka to wa mo we ise mi ta ba ni tabi ka to mo lo eto mi ta ba ni iyen lo be ba se le keji ti mo mu wa olojo meje lo nti e je ka wa egbo ako bepe egbo ako bepe e je ka gun lo ma so rogun o tori pe o ni bi ta ba gun ma nda bi kankan wa lara e je ka gun baba se ri gun to ba se kuna to e je ka gun e je ka fose po nda ti fose po eyan e je ka to je pa ma si bi kan ojo meje la ma fi we ojo meje ma fi we la la le ka to sun oni ka ma we ale fun gbona we ale fun tutu we amo ojo keje ta ba ti we dakun e ma je ka jade sita ni ale ojo keje ati phone ni o ati television ni o ati pe a receive call ni o tabi ki nkan kan sele won wa ni ke wa e dakun je ka jina si e ma je ka bibe e je ka sun direct ni e ri pe ta ba nlo ise lowo ara le ma ro wa die die tabi nkan mi le ma sele bi kan deruba ka ma lala ro risi risi eyin ewo e file oro se eleyi o dabi kese ti ta ma nwo laye jo ni kese ti yen mo pe to ba ti doti ta ba fi kese ti ru e ta ba fe fi clean e ko ma ni kese ti kan ta ma fi si ta fi sinu dvd ti o fi ma clean e ma clear die die to ba tin daru e ko ma daru mi kan to ba yo ma clear bi elu siri ta ba nwe awe bi ara danu ni o ko ma ri bakan bakan ale ma lala kala igun le ma leyan aja le ma leyan won fe ko lu mo ni a fe deru ba eri eyan je ka lu be awon kan to ye ka ma lu ko to di pe ni abere lati ma lu ise ta ba se niyan e wo ko ni ju ba elo na ibi na lo mo yin aburo yin lo fe yin le kan si Dr. Mutiola ti boye ti aye ma se winje to ba di gba mi a to mo mu oro mi to tun yato se lewa e ma gbagbe lati subscribe sori eto ikile ku fun wa ni opolopo anfani lori awon community ati chat ita ti se tori pe iti ati se o ma po ju ita ti se lo to o da bo enbe ewenje iwaju sabi ti tawa
Olorun lo de wa lae ni Se bohun lo hu to so lo buru wa lesa Ebe wa oni tu o All right eyan mi e je ka lo sodo doctor Mutiu Taiwo Olatigboye president ti ani Ejira o wiri wiri lo jorogun o ejiworo loju mama e Taiwo ti ko sa